fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. AGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àjànàkú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí AGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. onílé mo kàlejò mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí mo kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó lọ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ tó lọ òun náà ni àwà ọ̀rọ̀ tó lọ òun náà ni ètò ọ̀rọ̀ tá a ti máa ń sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú òun náà ni ọ̀rọ̀ tó lọ ẹ jẹ́ n kọ́kọ́ fi lé ìbẹ̀rẹ̀ à ń fi àsìkò yìí sọ fún ìjọba wa wípé inú wa dùn nígbà tí President Bọ́lá Ahmed Tinubu tí wọ́n di president ìrètí gbogbo àwa Yorùbá ni wípé ogun Fúlàní yóò padà dúró nílùú Nàìjíríà nítorí pé n tó ń gbé wọn lẹ́sẹ̀ nígbà náà ìjọba yẹn ti kúgbá sílé ọmọ ẹnu kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ẹlòmíì ó ní ìjọba tó lọ ṣe àmọ́ ìjọba tó wà lóde nísìn tí wọ́n jẹ́ Yorùbá mo rò pé gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe fún àwọn Fúlàní agbénipa yìí mi ò sọ pé gbogbo Fúlàní o àmọ́ Fúlàní agbénipa mo rò pé gbogbo ẹ̀ náà ni àwa ń retí wípé kí wọ́n bá wa ṣe nípa dídá àwọn Fúlàní lẹ́kùn nípa mímá gbé wa pa mímá pa àwọn èèyàn nílùú Nàìjíríà pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ààbò àti ẹ̀mí wa gbọ́dọ̀ ṣe pàtàkì a gbọ́dọ̀ lè rìn sọ́tún rìn sósì tí ò ní sí bẹ̀rù tí ò ní sí fòyà fún wa nílùú Nàìjíríà tá a wà yìí a ò tí ì ríbi gbà a sì nílùú míì lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí ọmọ Nàìjíríà ni wá Nàìjíríà náà lákàrà wa kún bó bá wá rí bẹ́ẹ̀ kò yẹ kí ìlú ìdíbitá ní lè gbé pẹ̀lú ìrọ̀rùn eléyìí ló fà á táwọn èèyàn fi ń sá kúrò nílùú yìí torí pé pàápàá jùlọ ebi àti ààbò tẹ́ ẹ bá rántí ní 2021 mo fẹ́yìn tẹ́ ń bá mi bọ̀ láyé gbàgede ìmọ̀ mo sọ nípa ìlú kan lélẹ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ asá ní eré Ayétòrò nílùú Yewa l'Ógùn State ìlú yìí àwọn Fúlàní lé wọn bí ẹni lájá kúrò nílùú ni kí ló fà á àgbẹ̀ hánhán ni wọ́n nínú ìlú yìí àwọn a máa gbin èrè ni ní àsìkò òjò ó bá sì dàsìkò ẹ̀rùn wọ́n a máa fi àsìkò ẹ̀rùn ká èrè àmọ́ kàyéfì ló jẹ́ tó jẹ́ pé ní déédé àsìkò ìgbà tó bá yẹ kí wọ́n máa jèrè ire oko wọn àwọn Fúlàní apanirun yìí wọ́n á kàn kó màálù wọn dé ní bìbà wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa jẹ ire màálù wọn á máa jẹ ire táwọn ẹni ẹlẹ́ni gbìn kalẹ̀ ọdún kìíní ọdún kejì nígbà tó yá láràlú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàwuyewuye lé lórí wọ́n wá dá wọn lẹ́kun wọn jẹ́ kí Fúlàní wá fi ẹran jẹ oko mọ́ kí làwọn Fúlàní yìí ṣe ìpakúpa ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn aráàlú yìí débi wípé wọ́n dé lọ́gànjọ́ òru níṣẹ́ láràlú sá ni wọ́n sá lọ sí neighboring ìlú tó sì súnmọ́ wọn ní Benin Republic ẹsẹ̀ ni gbogbo wọn fi rìn wọlú Benin mo sọ nígbà náà ní 2021 kódà ó lè débi wípé ní Benin ọ̀lù kan ni wọ́n kó àwọn sí tó sì jẹ́ pé aṣọ àkísà tí wọ́n bá rí ni wọ́n fún àwọn wọ̀ wọ́n pàyà wọn pọmọ ọkọ àtìyàwó ò ríra mọ́ mo sọ nígbà náà
gọ́fúnà tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ lógùn state mo gbọ́ wípé wọ́n kó aṣọ wọ́n kó oúnjẹ wọ́n kó lọ báwọn ẹni yìí ní Benin torí pé wọ́n jọ ọmọ Ògùn state ṣùgbọ́n wọ́n sọ fún gọ́fúnà ńgbà náà wípé ìlú àwọn ni kí gọ́fúnà bá wọn gbà. Ìdùnnú ló jẹ́ láti sọ pé àwọn ẹni yìí padà sílùú lóòótọ́ àmọ́ wọ́n tún ti fohùn lóde o wípé ìjọba tó wà ń bẹ̀ yìí wọ́n ń retí ààbò tó ga lọ́wọ́ ìjọba tó wà ń bẹ̀ yìí wípé kí Fúlàní má tún wọ̀lú àwọn wá pa àwọn ní ìtàwọn padà sílùú yìí mọ́. Abáwọn baálẹ̀ sọ̀rọ̀ àtàwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn wọ́n máa sọ tójú wọn rí ní ọwọ́ Fúlàní agbénipa àwọn Fúlàní apanirun tí wọ́n sọ pé dandan àfi káwọn bàálù yìí jẹ́ tí wọ́n sọ pé dandan àfi káwọn gbẹ̀mí lẹ́nu aráàlú ní tipátipá. Ẹ jẹ́ bá wọn dé ìlú Asá ní etí ìlú Ayétòrò ní Yewa ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Mò ń bọ̀. Tá a bá ń kà wọ́n lé ní 40 tán padànù bébè mi náà púpọ̀ òkú wọn èmi náà mò ń lọ gbé púpọ̀ òkú wọn. Ìbọn bẹ̀rẹ̀ sí í dún ní gbogbo ìlú. Obìnrin ọkọ máa sá lọ ibi ọ̀hún ṣáà gbà ní mo lọ sí Republic of Benin. Àwọn Haúsá ó pa nílẹ̀ kọjá yìí gidigidi gan. Bàbá ọkọ mi yóò kọ́kọ́ pa àtọmọ ẹ̀ ọjọ́ olùrànlọ́wọ́ ẹni oníbánitọ́ ọmọ iná sánà àwọn pa nílẹ̀ kọjá yìí gidigidi gan. Nǹkan yẹn bẹ̀rẹ̀ ó ti ń ṣẹlẹ̀ bọ̀ tipẹ́tipẹ́ tó jẹ́ pé ó so affect agbègbè wa lọ́hùn yẹn. Àga ní dry season àwọn èèyàn ò kí ń lè lọ sí oko. Àwọn tó ti dáko ọdún wọn ò kí ń lè kó èrè oko wọn ní gbogbo period of that time tí nǹkan yẹn bá ti bẹ̀rẹ̀. Torí time tílẹ̀ bá gbẹ tí kò sómi làwọn darandaran yẹn máa ń wá wọ́n máa occupy gbogbo agbègbè yẹn. Gbogbo iṣẹ́ táwọn àgbẹ̀ wa ti ṣe sílẹ̀ bí oko ọdún time tó yẹ kán kéré làwọn máa kẹ́ran dé wọ́n máa jẹ gbogbo ẹ̀. So anybody tó bá dẹ̀ fẹ́ sọ ńgbà yẹn wọ́n máa yìnbọn fún un. Ìtàn ọba yìnbọn fún wọn máa gun ní àwọn sọ́ọ̀dù wọn ìdá wọn tó mú kiri wọn máa tẹ bá rí mọ́ iṣẹ́ àwọn èèyàn ó burú. Ìgbà yìí kìíní ìfẹ́ ìṣẹ̀lẹ̀ àti gbòòrò lọ ìjọ Sunday kan ní wọ́n pa ọ̀nà ìjọ Jímọ̀ ní wọ́n pa ọ̀nà lé ìgbòòrò ó di ìjọ Sunday ọ̀nà ìgbòyì wọ́n pa ní ọ̀bẹ ìjọ kejì ìjọ kẹsùn ọ̀nà mẹ́rin àwọn yóò tẹ̀ palẹ̀ ẹ lọ́wọ́ ìgbóyàn kọ̀ níye ní wọ́n tó ṣẹ̀ṣẹ̀ á pa ọ̀nà mẹ́rin sí lápapọ̀ lójú ọ̀nà lórí lágbo èkó omi pákó bẹ̀ ó di Asá ní wọ́n bá sun ọ̀nà múlé kò tiẹ̀ ní nǹkan kan pé ń rókú ẹ̀ gangan ó ti gbẹ gangan lẹ́dọ̀ ẹni ibi kò kú ẹyẹ lágbọ̀n ọlọ́mù àwa ọkùnrin kan ṣe àwa ọkùnrin wọn yókù ni a kò rí nǹkan kan ebi là lò pa abẹ́ ọ̀sẹ̀ méjì a kò rí nǹkan ebi ó ṣe náà lójú. Àwọn fọ́tò tí mo yà bóyá mo mọ̀ pé mo fẹ́ bá ru yín pàdé lẹ́ni máa kó àwọn fọ́tò yẹn wá. Pàbídà ló wà ní chairman local government Ayétòrò ń gbà yẹn. Pàbídà wá títí dé oko ọ̀dọ̀ mi. Òun gan wo ń mi orí báyìí pé ẹ wo bàbá yìí ó ń jìyà. Bí ó bá pa màálù ó pa Fúlàní sóko yìí kò síjọba fẹ́ débi yóò fẹ́ sọ̀rọ̀. Láyé gbà yẹn ń gbò wà lórí àléfà tó dóko ọ̀dọ̀ mi. Níbi wọ́n ba gbogbo kòkó bí kòkó bá ti so báyìí wọ́n ń jẹ sára gini ẹ lè rí pákí gbogbo nǹkan yẹn ń gbèsò kò náà ń parí Fúlàní ń parí ẹ̀ ni bẹ́ẹ̀ gbin ẹ̀wà
mo gbin àgbàdo àwọn àgbàdo yẹn ó tó bí éka méjì àwọn sólò yẹn ó so oògùn tó báyìí ó kó ká sọ pé bí ọ̀sẹ̀ kan ká gé làwọn màálùú dé wọ́n jẹ gbogbo ẹ̀mí ò rí ẹyọ kan tó hanú ẹ lè rí èpo ẹ̀ kí ni igi yẹn ẹ lè rí lórí ìdó wọ́n parí ẹ̀ pátápátá. kò ń ṣe nǹkan kékeré o because ní gbogbo time yẹn náà àwọn ọmọ ò kí ń lè lọ school ó so affect future àwọn èèyàn wa gan láti sọ àdúgbò yẹn pray pé mi ò bẹ lọ́run rú ẹ̀ mọ́ so ọlọ́run ní jẹ́ ká rí rú ẹ̀ to the extent of ṣe mọ̀ èèyàn tó ṣe wàhálà kéèyàn tó dá koko easy àgbẹ̀ làwọn òbí tiwa náà àmọ́ nǹkan tó wà ń bẹ̀ àdẹ̀jọ́ ṣe rí so kéèyàn wá ṣe gbogbo nǹkan yẹn tán time tẹ kó kéré ẹ̀ bí wọ́n fẹ́ fowó ẹ̀ jẹun àwọn fi rán ọmọ lọ school táwọn kan wá dé nítorí personal business self business wọn tó yẹ pé ń ṣe fún government tẹ́ bá tẹ̀ ń ṣe fún ìjọba gan tí yẹn ló ní pé kẹ́ máa fi affect kẹ́ máa fi pa àwọn kan lára so gbogbo kinní yẹn ó ń di wàhálà tá bá dẹ̀ kó kéèsì yẹn lọ sí ọgbà ọlọ́pàá ńgbà yẹn náà àmọ́ gbogbo bó ṣe ń àkànrí kan lu ẹsẹ̀ látòkè gbogbo ẹ̀ náà máa dáná àwọn èèyàn náà máa tún tì mọ́lé àwọn tó pa àwọn èèyàn wọn àbí tán bà oko wọn jẹ́ náà máa tún rò wọ́n parọ́ mọ́ wọn lè náà pa màálù àwọn wọn lè náà ló pa àwọn so dáadẹ ní evidence kankan. àwọn haúsá wọn pa nílẹ̀kùnjà yìí gidigidi gan bàbá ọkọ mi yóò kọ́kọ́ pa àtọmọ ẹ̀ ó jẹ́ olùrànlọ́wọ́ ẹni oníbánitọ́ ọmọ iná sánà àwọn pa nílẹ̀kùnjà yìí gidigidi gan kò sí oníbánidárò ìwọ̀n pa ṣìkejì ẹ̀gbọ́n lọ́jọ́ fún ọkọ mi gan àwọn gan ó ń ṣe gidigidi méje yàyà mẹ́fà olùrànlọ́wọ́ ẹni àmọ́ láti ìgbà yẹn kò tó sí oníbánitọ́jú ọmọ kan pé ilé ìkọlọ léwe o àbẹ́lẹ̀ èkó fẹ́ ti ṣẹ́ kan kò sí mọ́. àwọn tí fúlàní pa tábàǹkà àwọn lé ní 40 tán padànù bébè mi náà púpọ̀ òkú wọn èmi náà mò ń lọ gbé púpọ̀ òkú wọn níbi wọn bá pa wọn sí torí àwọn èèyàn wa òun fẹ́ lọ ọbẹ̀. ẹ rí àrídájú pé àwọn fúlàní ló pa àwọn èèyàn yìí. àrídájú ẹ̀wọ̀n torí ní pé nísìnyí ìgbà wọn bá jáde lọ oko ìgbà wọn bá lọ sóko ó tó àkókò ń kó dé ìdí ó ní ọkọ̀ bá rí wọn wọn ẹsẹ̀ ṣe ń wá kiri ìyá kọ́kọ́ lọ yẹn ń rí i pé fúlàní àwọn ìyá ń jọ ń lọ yí apá kọ̀ọ̀ká àwọn ìyá àwọn sáré ibẹ̀ àwọn sáré sí ibẹ̀ làwùjá ti bá wọn àwọn làwọn haúsá yẹn pọ̀ gan apá ònìkan ṣe kọ̀tà lè ran ònìyàn méjì mẹ́ta àwọn yòókù ti sáré kọjá odò sẹ́ẹ̀dì pé àwọn kan ní òkú sáré ìdún ti ṣàwọn wọ́n ti ṣàwọn yànyàn ìdún àwọn kù dé lè pé haúsá wọn ti lé àwọn ti mú ònìkan àwọn ti ń gbọ́gbé orú ẹ̀ nínú ìtàwọn ìlú wọn tá gbé sílùú ònìyàn tá dìde ń lọ ni wọ́n máa débẹ̀ kò ní àtúnṣe mọ́ wọ́n ti sáré lọ. So getting there in fact igbe yìí pọ̀ jù èmi fúnra mi gángan kébi àwọn lè because mi ò ríru ogun yẹn rí time yẹn le gan so at the end of the day àwa wọn kiri àmọ́bi tán gbà nígbà tó máa tún di alẹ́ mọ́jú akọ̀tún gbọ́ pọ́n tó ti ba orílẹ̀ gbòòrò jẹ́ ìyẹn ló wá burú jù ìyá àtọmọ wọn ṣá wọn pa wọ́n gbé ọmọ yẹn sí gbà ìyá ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sun gbogbo mọ́tò àwọn èèyàn bẹ́ẹ̀ sun lé ṣàwọn èèyàn lè ṣe pa àwọn èèyàn in fact it's a terrible something tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa rántí. ibi àwọn tí a bẹ̀rẹ̀ sí yìnbọn ni jẹ́ igi àbà àwọn ọmọ ọ̀dọ́ kan dúró bẹ̀ ká ń ṣe ibẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn lọ fẹ́ dán ọmọdé ìbọn bẹ̀rẹ̀ sí dún ní gbogbo ìlú obìnrin ọkọ máa sá lọ ibi ọ̀nà ìgbà ni fún lọ sí Republic of Benin Ọlọ́run ṣe iṣẹ́ ìyanu rí ọjọ́ pa ìbọn ọ̀ ṣe mú idú títí di aago 9 bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí sun gbogbo ilé ìwọ̀n àbẹ̀yẹ ibi àwọn kọ́kọ́ bẹ́ẹ̀ ilé sísun ni fún gbogbo ilé náà ní gbogbo ìsàlẹ̀. èdè yìí fún dàlẹ́ o lọ àwọn nǹkan oko tí mo tà wọ́n mo fi tún ilé yìí mo fi kọ́ ilé yìí. ìfọ̀kànbalẹ̀ ẹ̀ wà ń sìn o gbogbo nǹkan ẹ̀ mọ̀ ń gbìn lóko mo ń rí o mo pákí a máa ń fi pákí gúnyán pákí a fi ń gúnyán èyí ẹ̀ tá a bá gu ó dùn ó ju tìjú lọ
tẹ́ ẹ bá dóko ọ̀dọ̀ mi ń sìn ẹ́ jẹ yín ọ̀pá kí tẹ́ ẹ bá débẹ̀ ń sìn ẹ́ jẹ yín ọ̀pá kí nígbà Fúlàní kò sí irú ẹ̀. a ní àlàáfíà dáadáa nísìnyí kò sí wàhálà ìrántí wọn là ń ṣe ká làm fún tó ń kó gbàdo ni wá ní kò tí ń dá àmọ́ ó ní àkàlùkù púpọ̀ ti kọ́ àkàlù tẹ̀ sóko púpọ̀ ti kọ́ tẹ̀ sí lóko lọ́wọ́lọ́wọ́ nísìnyí torí kò sí dààmú mọ́. Fọkànbalẹ̀ ti wà wípé ní agbègbè wa ń sìn o Fúlàní kankan ò lè dẹran and láti gbà yẹn bẹ́ẹ̀ fi dá yín lójú àwọn àgbẹ̀ wa ní ọdún tó kọjá vat èmi gan ò mọ̀ pé orí ńlá ni a ṣe fún wọn because ní time yẹn gọ́fúnà ní láti ṣe joint security kan tó kó wa òun ló bí iṣu àmọ̀tẹ́kùn tọ́ntẹ̀ tó fi gba gbogbo àwọn ọmọ alágbègbè bẹ́ẹ̀ tọ́mọ tẹ̀rìn gbogbo nugbó yẹn síṣẹ́ yẹn so ń pé kọ́ máa guide gbogbo bẹ̀ up till now àwọn yẹn ṣì ń lọ tán ṣiṣẹ́ wọn lọ àwọn ọlọ́pàá náà ò dẹ̀dẹ̀ gbogbo bẹ̀ ní security wà káàkiri so yẹn number one number two òfin wà nísìnyí tó jẹ́ pé láti ìgbà yẹn Fúlàní kankan ò tó da ẹran wọ ọ̀dọ̀ wa dó tòun tí bófin ṣe wà láwọn ibòmíì wọ́n dá o ìyẹn ọwọ́ àwọn community yẹn ló wà wọ́n bá wa sọ wípé ká jọ ká jẹ́ kí àwọn máa bá wa ṣiṣẹ́ àwọn ò ní jà àwọn ò ní jẹ oko wa we say no we don't want òfin ti wà òfin tó dẹ̀ wáyé làwa dúró lé lórí gbogbo bí táwọn ń pè ní gbòòyì náà tí iléeṣẹ́ bá wà ń bẹ̀ kò sí nǹkan tí Fúlàní bá dẹran síbẹ̀ fún náà kò ń ṣe everything náà ló jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ni ó fẹ́ ṣe gbogbo ẹ̀ táwọn náà máa ṣe ló pọ̀ jù so by the time táyé kálukú bá wá tábàjọ develop agbègbè wa tí igbó bá dìlù kò sí nǹkan tán fẹ́ máa wá ṣe ń bẹ̀ ṣe mọ̀ tó nígbà wá pé bẹ́ẹ̀ ní àkìtàn náà láyé máa bá pè ní pàǹtí àbí tán bá pè ní pàǹtí wọ́n máa pè lákìtàn so but táwa fún wa bá ti wò pé ilẹ̀ wa o tájọ jẹ́ kó ní fálù so kò sí nǹkan tó fẹ́ máa dẹran bẹ̀ fún wọn sì máa dẹran ní òkè mọ́sánbì nígbà tí gbogbo ẹ ti dìlú so bí ó ṣe jẹ́ nìyẹn kò sí problem kankan mọ́ báyìí. tó àdúpẹ́ wípé ìjọba tí ó ń gbè wọ́n níjà ó ti kúrò ńbẹ̀ kódà níbi tó lè dé àwa náà gbọ́n tí wọ́n sọ pé kódà níbi tó lè dé tó bá dé police station tán lọ fẹjọ́ àwọn Fúlàní èso àwọn tí wọ́n lọ fẹjọ́ sùn ni wọ́n tún máa detain torí pé àṣẹ ń wá látòkè kì í ṣe àṣà nìkan ló ti ṣẹlẹ̀ o bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri nígbà yẹn nìyẹn pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí fídíò tẹ́kọ́ wò ẹ̀rí ibi tí wọ́n ti sá lọ sí Bẹ̀nẹ̀ lẹ́yìn tí Ọlọ́run ṣeun tí Yorùbá ti débẹ̀ as president ẹ̀rí pé ìlú wọn nísìnyí ó ti bẹ̀ sí ní tòrò padà àwa bẹ̀ ìjọba tó wà lóde ẹ fún wa láàbò nílùú Nàìjíríà ká jákèjádò ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tó kan àwa ń bí ẹ jẹ́ kí ààbò yẹn wà against àwọn Fúlàní wọ́n sì ń ṣiṣẹ́ o wàláhì wọ́n sì ń ṣe oró àìmọye ẹni tí wọ́n ti ṣẹ̀mí ẹ̀ légbodò àìmọye ọkọ tí ò níyàwó mọ́ látara Fúlàní ni àìmọye ìyàwó tí ò lọ́kọ mọ́ látara Fúlàní ni àìmọye àwọn ọmọ tí wọ́n ti dá láìlóbìí látara Fúlàní wàhálà yìí náà ni obìnrin kan jáde ó bú mi láìpẹ́ yìí ọ sọ pé Fúlàní ṣe kinní kan sì rí kan mú wá ara àwọn tá à ń sọ rèé o kíyà náà máa wo fídíò yìí o kó wo fídíò yìí kó sọ pé rọ́ ni ẹ kúkú rí gbà tán fídíò tẹ wò yẹn Punch newspaper ló lọ rìkọ́ọ̀dù wọn Punch newspaper ló lọ rìkọ́ọ̀dù gbà tán wà ní Bẹ̀nẹ̀ then BBC Yorùbá ló ní ìgbà tí wọ́n ti wà Nàìjíríà padà táwọn aráàlú yẹn ti wà Nàìjíríà padà so kì í ṣe bàbá gbàgede ìmọ̀ ló kàn hun irọ́ lọ́wọ́ ara ẹ̀ so àwọn Yorùbá tí wọn ò nígbàgbọ́ tàbáwọn tó súnmọ́ Fúlàní tí wọn ò nígbàgbọ́ pé Fúlàní ń ṣọṣẹ́ lóòótọ́ tẹ́ ẹ jókòó sílùú òyìnbó tẹ́ ẹ sọ rágaraga ẹ ti mọ̀ ìyá tí mò ń wí òun ló mọ̀ wàhálà àti ẹ̀ nìyẹn tó ń sọ rágaraga pé à ń parọ́ mọ́ Fúlàní ni ó rèé òun ló ń ṣẹlẹ̀ yìí eléyìí ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń sá kúrò Nàìjíríà ebi nígbà tó ń jẹ òsì gbogbo ẹ̀ ló le kókókó yìí kọ́ ló ń bá wa sọ́dẹ̀rọ̀ òun náà làdúrà wa
afásìkò ipò president Bọ́lá Ahmed Tinubu gbogbo tẹ́ bá lè ṣe tìlú ilé fi rọ̀ wá lọ́rùn tó máa ṣe gbé nírọ̀rùn mo fọlọ́n búra ebi ń pa àwọn èèyàn ebi ń pa àwọn èèyàn kọ́ọ̀lù tí mo ti gbà lénìí nìkan mo fọlọ́n bá búra kì í ṣe 50 lórí pé kò sí tèmi àtàwọn ọmọ mi máa jẹ bàbá gbàgede mo ẹ ṣàánú wa. ó ló fà á tó fi jẹ́ pé àwọn èèyàn wa láwọn fẹ́ jápa àwọn míì kẹrẹ wọ́n nífọ̀n wọ́n lè kánná Nàìjíríà ìbẹ̀rù bójó ni pé kò sí security ló ń bà wọ́n táwọn náà bá ti wá gbọ́ pé ìdùnnú wà nílùú òyìnbó wọn àtàlé wọn àtọ̀nà wọn láwọn lọ lóyìnbó wọn kóyàwó kọ́mọ ìlú tẹ́ ẹ̀ dèrí ìlú tẹ́ ẹ̀ mọ kí lẹ fẹ́ lọ bá ń bẹ̀ ìlú tẹ́ ẹ̀ tí ì mọ báwo lẹ́ ṣe gbáyé tẹ́ bá dọ̀hùn. ọ̀rọ̀ tí mo ń sọ yìí tí mo bẹ̀rẹ̀ tí mo gbẹ́nu lé yìí mo fẹ́ kí gbogbo àwa tá a wà ní Nàìjíríà ká kọ́gbọ́n. mo mọ̀ pé bá mo ti ń sọ̀rọ̀ yìí àwọn kan plan láti ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ kódà àwọn kan ti fẹ́ lọ wọ plane. ó lóòótọ́ o ìgbésí ayé ìlú òyìnbó rọrùn ṣùgbọ́n ṣé ẹ mọ bẹ́ẹ̀ ti dọ̀hùn ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe gbọ́hùn gbẹ̀ bá dọ̀hùn ṣé ẹ ti wà secured ẹ ti rí accommodation tó wà secured ẹ ti ríṣẹ́ tó wà secured ẹ ti rí gbogbo ẹ̀ pé kò sí ọ̀rọ̀ sẹ́ àní àfi ká má dọ̀hùn ní ká má bẹ̀rẹ̀ iṣẹ́ irú iṣẹ́ wo gan lẹ́wà mọ̀ tẹ́ ṣe lọ́hùn. ẹlòmíì Ọlọ́run fún ní jíjẹ mímu nírọ̀rùn ń bí iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ìfọ̀kànbalẹ̀ ní ń bí kódà ọ̀gá ni kódà Ọlọ́run tún ti fi lé sí lórí ṣùgbọ́n ìbẹ̀rù bójó kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà wọ́n ń pa wọ́n lọ́tún wọ́n ń pa wọ́n lọ́sì jẹ́ kó ń sá lọ lóyìnbó àtìyàwó àtọmọ wọ́n ta lé wọ́n ta mọ́tò iṣẹ́ wọn tán dálẹ̀ wọ́n gbé ta ẹni dẹ̀ jẹ́ṣẹ́ ìjọba àbíṣẹ́ company ló ṣe ó resign ẹni wá ń ṣiṣẹ́ níbì kan tó dọ̀gá débi pé ó gba 200 250 500 300,000 lóṣù tó wá ta gbogbo ẹ̀ tó fiṣẹ́ yẹn lẹ̀ tó ta lé ó ta mọ́tò ìyàwó ẹ̀ pàápàá ó pín dàtàwọn ò padà wá lu ìmọ̀. At the end of the day wọ́n rèé owó ìgbọ̀n bá wá dé ìlú òyìnbó wọ́n wá disappointed. ẹ̀sánpù àwọn ẹbí kan rèé ẹ́jẹ̀ǹtì tó sọ fún wọn pé kí wọ́n ká lọ ìlú òyìnbó tó lóun ó bá wọn ṣe ó ní kí wọ́n san £10,000 £10,000 tàbí bóò ni wọ́n ti rèésì 10,000 ó sì fa àwọn òwe kan hàn wọ́n ó fa dọ́kúmẹ́ǹtì kan hàn wọ́n pé níbi tẹ́ bá ti débẹ̀ iṣẹ́ tẹ́ máa ṣe rèé àwọn náà kàkúléètì tó máa gbà inú wọn ti dùn ọ̀pọ̀lọpọ̀ ló ń fọ́ọ̀lù sí irú ẹ̀ ẹ jẹ́ káwa náà wo àwọn fídíò tá à ń ṣe yìí ká máa fi wọ́n kọ́gbọ́n. ìlú òyìnbó dá lóòótọ́ gbogbo ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ wá bẹ̀ ẹ kéré oko délé lágbára Ọlọ́run ìyẹn fẹ́ ní bá fẹ́ wálé mọ́ tòdẹ́ lómi ti sáì pé Nàìjíríà yẹn òun búlẹ̀ ẹ̀dínwọ́ ṣùgbọ́n fẹ́yìn tẹ́ ẹ fẹ́ wálé tó sì wù kẹ́ wálé láyọ̀ o ẹ délé láyọ̀ ẹ sì kéré òkò délé lágbára Ọlọ́run ẹ̀yin tẹ́ ẹ wálé mọ́ náà ẹ ní ṣàbámọ̀ ń bẹ lágbára Ọlọ́run ṣé wá rà wá tá àti ìráyè lọ ẹ jẹ́ ká rí i pé lílọ wa kò sí tó burú tí baálé ilé bá kọ́ lọ káwọn dáàdì wa bá kọ́ lọ ọ̀hún tí wọ́n lọ bá wa tó lẹ́lẹ̀ tí wọ́n ríṣẹ́ lóòótọ́ tó dẹ̀ rí pé tí mọ́mí wa náà bá dé iṣẹ́ ti wà tí wọ́n ó ṣe kó tó dípa máa kóyàwó kọ́mọ lọ. bet èèyàn gbé létà àwọn couples tí mo fẹ́ sọ̀rọ̀ wọn yìí wọ́n nílé lórí wọ́n ní mọ́tò ìyàwó ní mọ́tò tiẹ̀ ọkọ ní mọ́tò tiẹ̀ wọ́n dẹ̀ níṣẹ́ tó dáa lọ́wọ́ ṣùgbọ́n sáfẹ́ délùú òyìnbó a fẹ́ lọ gbélùú òyìnbó agent sọ fún wọn pé £10,000 ló máa ná wọn àtàwọn àtọkọ àtìyàwó àtàwọn ọmọ bóò láti raise £10,000 wọ́n gbélé wọn tà wọ́n tà àwọn mọ́tò wọn àwọn asset míì náà tán tó ní
wọ́n fa gbogbo ẹ̀ta ó pídà táwọn bá ti dé ìlú òyìnbó wọ́n á máa kówó lẹ̀ ní iṣẹ́ tẹ́ni yẹn fi hàn wọ́n ti calculate wọ́n rí pé ó pay àwọn they sold everything they had wọ́n tẹkọ̀ létí lóòótọ́ wọ́n gba London lọ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí jẹ́jẹ́ mọ̀ pé àwọn ẹbí ti di fugitive sínú ìlú yẹn wọ́n ti di ẹni tó ń ṣàtìkó síbẹ̀ ṣàtìkó nìkan kọ́ wọ́n wá ti di ẹni tó jẹ́ pé àtijẹ àti mú ti dìnira fún torí pé iṣẹ́ tẹ́ni yẹn promise wọn fake iṣẹ́ ni kò síṣẹ́ kankan bì kan ilé ò ṣe padà wá wọ́n ti ta gbogbo ilé wọ́n ti ta mọ́tò tí wọ́n bá padà délé wọ́n padà wá láti ìlú òyìnbó wá sí Nàìjíríà ẹ̀dẹ̀ mọ́mọ́ Nàìjíríà kí á náà máa sọ wọ́n di BLB bó ṣe lọ ló ṣe bọ̀ ìdí rí tọ́pọ̀lọpọ̀ míì fi gún sọ́hùn tí ò lè wálé mọ́ torí ìtìjú ara níbi tó wà torí pé wọ́n ń ṣàǹsì lọkọ̀ tó wọ̀ dọ́hùn irọ́ ni wọ́n pa fún un mo fẹ́ káwa náà wo ìṣẹ̀lẹ̀ yìí ká fi ṣe àríkọ́gbọ́n ni kẹlòmíì náà tó fẹ́ jí sí kòtò yẹn bá máa jí sí ẹlòmíì ti wà báyìí sẹ́ tó ti gbé fọ́sẹ́ẹ̀lì sórí ilé ẹ̀ táwọn apurọ́jayé yìí ti parọ́ fún iṣẹ́ yẹn wà ní òyìnbó fọkànbalẹ̀ ṣe bí nọ́ọ̀sì ní hospital tẹ́ bá ṣiṣẹ́ ti wà èmi kìíní kan ní iṣẹ́ báyìí ẹnu wọ́n sì dùn £10,000 ẹjọ́ sẹ́ ẹjọ́ mà bá a ṣe ní Nàìjíríà burú tó yìí téèyàn bá invest £10,000 sí Nàìjíríà yìí bá a ṣe ní Nàìjíríà worst tó yìí bílíọ̀nìà ni ó padà dà £10,000 kì í ṣe ọmọdé owó o kì í ṣe $10,000 o £1,000 ẹ mọye tó jẹ́ káwá sọ pé times 10 irú ẹ̀ £10,000 is almost $20,000 kéèyàn wá ṣerú kó wá kórú owó yẹn kókó dànù kó tún wá dàtọrọ jẹ nílùú onílùú ìlú tí ò sẹ̀bi tí ò sára ló ṣe jẹ́ pé àwọn tí wọ́n bá fẹ́ lọ ìlú òyìnbó kó sí tó burú tá a bá lọ tá a mọ̀ pé ó ṣúọ̀ fún wa tá a bá débẹ̀ anílé tá a máa dé sí alọ́dọ̀ ẹ̀ tá a máa dé sí oúnjẹ tá a máa jẹ iṣẹ́ tá a máa ṣe gbogbo ẹ̀ wá secured ká má kàn gbọ́ kúkú òjò ká má dàmí àgbàdàmù a better hand is better than 10 birds in the bush lóyìnbó sọ ẹyẹ búrẹ́dì kan tó ti wà lọ́wọ́ wa báyìí tá a rí ó mà sọ ju búrẹ́dì mẹ́wàá tán ló wà bakery lọ wọ́n sọ fún wa pé ó wà bakery kí l'assurance kó máa tẹ̀ wá lọ́wọ́ àrídájú wo la ní wọ́n sọ fún wa pé ṣẹ́ wà ń lo òyìnbó ẹ̀ka lọ ìta ìṣèjẹun bí tó wá jẹ tó yàwó jẹ anílé lórí anímọ́tò wá jájọ máa bẹ lọ́hùn jẹ́jẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ máa lọ ìlú òyìnbó kẹjẹ́ ni tí ó kàn lọ fíṣítì wọn tí ó padà bó bá dẹ̀ wá jẹ́ pé dandan ká lọ gbébẹ̀ náà ni ẹ jẹ́ ká make sure pé a ti tòwe wa rí pé n tá ń lọ ṣe ń bẹ authentic ní ìgbà náà sì máa tún dá sí bẹ́ẹ̀ mi ṣe rò tára lóyìnbó bá tún lóyìnbó ṣe àní máa sá lọ bẹ̀ ọ́ kò sí tó burú tó bá ṣúọ̀ wípé yes bá a ṣe ń lọ yìí o iṣẹ́ wa tá a lọ ṣe ń bẹ̀ ó ṣúọ̀ fún wa ó ń yà mí lẹ́nu mo ti rí ó ti ṣẹlẹ̀ tí èèyàn tí mo mọ̀ láìmọye lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n á kó ìyàwó kọ́mọ wọ́n lọ lóyìnbó gbà òkú tó rí ìyàwó àtọmọ lágbájá ó ti lọ tàbẹ̀dọ̀ ó ti lọ kí náà lọ ṣe iṣẹ́ tó fẹ́ lọ ṣe lọ́hùn dá wọn á wá dọ̀hùn tán wọn á dẹni ń fẹsẹ̀ gbàjọ́ gíráfì ẹsẹ̀ kiri wọn á máa lọ bólà ibi tó ń da nǹkan sí oúnjẹ àjẹkù ibẹ̀ náà wọ́n máa lọ fọwọ́ tọ̀ kiri ẹ̀yin ọ̀tọ̀kùlú ẹ̀yin onílé ọlọ́nà Nàìjíríà bí tẹ́lẹ̀ ẹ̀yin tó jẹ́ tó ń wù yín lẹ̀ ń jíjẹ lẹ̀ ń jí mu lẹ̀ máa jí láàárọ̀ tó wù yín lẹ̀ máa jẹ tó wù yín lẹ̀ máa mu ẹ wà dẹni tí ó àbí kí ló kan ikùn pé bí kan lẹ́wà ebi máa pààyàn ṣáá ni òun á kún yẹ̀yàn fẹ́ forí síbì kan
ẹ wá dẹni tí ó máa sun street káàkiri irú ò máa ní tọ́ sí wa ẹ wá já fúnra wa brain káàrò dáadáa ká tó lọ ìlú òyìnbó ẹ wo kéèsì àwọn ẹni tí mò ń sọ yìí ẹ jẹ́ àlọ́ wò mò ń padà bọ̀. It's chaotic, dishing out supplies in a cramped and crowded food bank. Organisers say they're overwhelmed because it's not just locals who are struggling to survive. Come and sit down. Come inside. Sit down here. Some of these people have recently arrived from Nigeria but got here to find the jobs they were sponsored for don't exist. Sky News has already shown how skilled worker visas are being abused and middlemen are making large sums of money exploiting this legal route to the UK. Now we can reveal how people who thought they were coming here to work are falling destitute. Most are reluctant to talk. They feel despair at their predicament. This woman, who we're calling Blessing, hasn't been given any shifts by the company which sponsored her since she arrived 3 months ago. I've always provided for myself. I'm a very hardworking, diligent person. So for me to be here, depending on people to eat, you know, coming to the food bank to get food, isn't quite okay with me. It makes me feel I'm less of a person, a human. I should be in the position of helping, not the receiving end, because this is not who I was back in my country. Blessing told us she paid an agent in Nigeria £10,000 to arrange a full-time job as a carer on a skilled worker visa. She asked us not to reveal the company which sponsored her, fearing repercussions. But we've seen other documentation supporting her account of what's happened. There is a big scam going on. A lot of people are being scammed every day, being deceived that we have jobs. How many people do you know who've come on skilled worker visas and got here and there's no work? Oh, I can't count. Yeah, I can't. There are so many, so many. I met a lot here, and so many are still coming after I've come here. Dozens, hundreds? Oh, let me say dozens. Yeah, dozens, yeah. This woman also came from Nigeria and says she's had to move north to live with her sister because there's no work for her. They all say it's proving virtually impossible to find a new company to sponsor them for a full-time position. And having come as carers, under the terms of their visas, they can't work in any other job sector. We're calling this couple Joyce and Alan. They say they also paid an agent in Nigeria £10,000 to arrange employment for Joyce as a carer. I've been cheated. It has not been easy. I have to sell my car, sell my property, got a loan, took a lot of risk to raise up the money. How difficult is it to transfer to another company, to get sponsored by somebody else? It's very difficult because most jobs you want to get, they'll first of all tell you that actually you've got this offer from somewhere else, so maybe you should go back to that place to get you a job. That's what they always say. We are begging the government if they can look into it. The founder of the food bank says she's already under pressure feeding local people in a cost of living crisis. Nearly half the people you're supporting are people who were given a visa to come to the UK without work. And then got here and there was no job. Yes, yes. Are you shocked by that? I am shocked because this has never happened in the UK before. So we are so surprised to see this happening. For UK government, you know, and a lot of them sold their houses in Africa, sold their cars, sold their things. Because they thought they were going to start a new life. And they thought they are starting a new life here. Getting here, they got stopped. It's so, I'm sorry, it's so depressing. That's the word, thank you. Yeah. It is so depressing. Do you think it's a big issue? It's a very big issue. It's people that are not British citizens, people who came to the UK very They are recently. Nigerians. They are not British. They have no other documents than the skilled visa that brought them into this country to come work. Thank you very, very much. Thank you. Sorry, we'll let these people go out. Yeah. As we finish filming by the front door, two people scurry past with the food they've been given, disappearing into the rain in Rochdale in Greater Manchester. It's only afterwards we're told their story, that they were too ashamed to speak to us. One of the women has hit rock bottom and is sleeping on a bus. Last week, we give her bread and tuna because that's what she can eat easily.
without cooking or warming. Now homeless, we're told the lady on the bus is yet another person who paid an agent in Nigeria to arrange care work in the UK and whose dreams of a new life are in tatters. Do you know if she was offered a full-time job? The certificate of sponsorship? Yes. According to and what she showed us, yeah, they offer her a full-time job and she can't go back home. She has nothing again at home. She sells everything that she has back home. She's in a bad way. Bad one. Yeah. The lady on the bus is one of a huge number of people who've come to the UK from around the world on skilled worker visas. More than 170,000 in the 12 months to March this year, including 40,000 as carers. What we've found is just how widespread abuse of the skilled worker visa system is in different communities and around the country. Again and again, people telling us the same story. Some are getting here and finding there's no work. Others are using it as a route to reach Britain. We've also traced and spoken to a number of people who travelled to the UK on skilled worker visas from Pakistan and Bangladesh. They told us they feel too ashamed to be filmed and are afraid of being sent back. In a supermarket in Bradford in West Yorkshire, we're told people are coming into the store offering to work for next to nothing in exchange for food, including some who also came on skilled worker visas but have no intention of working as carers and are using the system purely to reach Britain. Some of them were told before they arrived that you will have no jobs, you're only arriving here, and they do pay a lot of money. And so it's a way to get to the UK? Just to get to the UK. It does shock me and it is frustrating. Who are you frustrated with? We're not only frustrated with the people that are coming in knowingly, we're also frustrated with the government for creating this mess in the first place. We're told people are coming in off the streets looking for jobs, so poverty-stricken they're even offering to work for next to nothing in exchange for something to eat. They are very desperate. Some people, they come begging me, brother, give me some job because I don't have any food to eat. And you get this every day? Every day, every week. Behind the scenes, the scale of the problem becomes clearer. Well, today's bin is already gone, so... Rejected CVs end up in the bin, but they say nearly half are from people on skilled worker visas not allowed to work in their shop. Anhar explains what happened with a recent applicant. We've done an employer checking service check, and it's just come up with the work restrictions. So he is allowed to work in this country, he is legally here, however he's not allowed to work in this particular business. He's only here for skilled worker as a carer. The government says it has robust measures in place to ensure compliance with the immigration system and will take decisive action if employers break the rules, including by revoking sponsor licences. And the reason they don't want to come out, firstly, embarrassment, but then secondly, on top of that, they just feel, obviously, they don't want to make themselves, known. Mabeen runs a community cafe and food bank and says people's expectation of how things will be in the UK doesn't match the reality. I think a lot of people feel that they're going to come over here, they're going to start a new life, it's going to be a life where they're going to make lots of money, they're going to be living in lavish lifestyle, but it's nothing like that. It's just a false dream, a misconception for them. And to be honest, in terms, I would put it as a scam. How strong do you think the government checks are at the moment? The level of checks are very weak. I think this is massive, to be honest. The government says abuse of the immigration system will not be tolerated. In a statement, the Home Office said, "We have robust measures in place to ensure compliance. We will always take decisive action if employers break the rules, including by revoking sponsor licences when necessary." But for those now unable to support themselves after moving to Britain, serious questions remain about the dream being sold to some people using the skilled worker visa route to get here. Lisa Holland, Sky News. tó
ó láti fojú ara wa rí yìí wọ́n wá ń dẹni tó ń wọnú ṣọ́ọ̀bù lọ máa tọrọ oúnjẹ jẹ ẹjọ́ ẹ fún wa lóúnjẹ àti ìjẹun látàárọ̀ olówó onílé ọlọ́nà ní Nàìjíríà ẹ jẹ́ ká wo àwọn ilé ìkáfikọ́gbọ́n o ká má jẹ́ káwọn anefa shop agent kí wọ́n má fi búrẹ́dì kó wa láta ọbẹ̀ jẹ owó tí ó sí tá tún máa lọ dà sígbó àtù they can't come back to Nigeria kí náà fẹ́ wá mú ilé tí wọn ò bá padà dé sí wọ́n ti gbé ta ilé tí wọn ò bá padà dé sí wọ́n ti gbé ta ṣé luxury life tán ló ń bí tẹ́lẹ̀ ṣé wọ́n lè bá mọ́ ṣé wọ́n lè lorú ẹ̀ mọ́ rárá ló ṣe jẹ́ pé káwa náà rò dáadáa dáàdi wa ẹ rò dáadáa mọ́mi wa ẹ rò dáadáa kẹ́ ẹ tó ta ilé tẹ́ fẹ́ tà yẹn torí pé ẹ fẹ́ kó ọmọ ẹ fẹ́ kó yàwó lọ sílùú òyìnbó ẹ rò dáadáa o how authentic is that your trip how authentic is the job you were promised tẹ́ ẹ bá délùú yẹn how authentic onílé tán lẹ máa dé sí tẹ́ ẹ bá débẹ̀ ṣó tẹ́ ẹ lẹ máa dé sí how fast lẹ máa tètè ríṣẹ́ sí débi pé nígbà owó tó wà lọ́wọ́ yín wọ́n bá tẹ́ ẹ kó lọ tẹ́ ẹ bá fi san owó òtẹ́ẹ̀lì tán báwo lẹ ṣe máa tètè ríṣẹ́ padà débi pé ẹ̀ lè rí ilé gbà àbí ilé tẹ́ ẹ máa gbé gbogbo nǹkan yìí ní ká rò ká tó sọ pé àwa náà ń bá wọn jápa ọlọ́run á ṣàánú wa. Now lórí ọ̀rọ̀ Fúlàní ni mo fẹ́ padà sí àti Emefiele lọ́wọ́lọ́wọ́ yẹn rí tó ṣẹlẹ̀ sí Emefiele kò sorúkọ táwọn èèyàn sọ́tọ̀ ńgbà tó wà lórí oyè as governor Central Bank látara àyà tó dà lójú páálí fún àwọn èèyàn wa ní Nàìjíríà nípa ìmárì owó gbà tó sọ wá di elébi tá a sì lówó báǹkì tá a mọ̀ lójú. Now Emefiele yìí ó pa àwọn túkàn àṣẹṣẹ́ríkì Haúsá tó wà ní ìlú Èkó orúkọ ọmọkùnrin náà jọba mi gbé fọ́tò ẹ̀ sí àgbé fọ́tò ẹ̀ sí káwọn èèyàn ó máa rí ẹ o owó tó kó jẹlẹ̀ ń wò yìí o his wife works in Zenith Bank and he deposited 130 billion naira in her account in 3 of his accounts there is a total of 407 billion naira. Ṣé ẹ gbọ́ báyìí arákùnrin náà ìtú tó palẹ̀ ń gbọ́ yìí ó ní sẹ́ríkì Haúsá nílùú Èkó orúkọ ẹ̀ mò ń bọ̀ o Alhaji Aminu Yaro Dogara sẹ́ríkì Hausawa and chairman Arewa Council of Chiefs of Lagos and his wife in collection of ongoing òun pẹ̀lú ìyàwó ẹ̀ òun ni wọ́n jọ chipatu náà. Emefiele kó owó sí ọwọ́ ọkùnrin yìí ìyàwó ọkùnrin yìí ṣiṣẹ́ ní Zenith Bank orúkọ ẹ̀ lẹ́gbọ́n yẹn orúkọ ẹ̀ jẹ́ Alhaji Aminu Yaro Dogara Sẹ́ríkì Hausa òun ni sẹ́ríkì Hausa nílùú Èkó àti pé òun ni chairman gbogbo tó ń jẹ́ Arewa Council of Chiefs nílùú Èkó ìyàwó ẹ̀ ṣiṣẹ́ ní Zenith Bank ló ṣe lo opportunity tìyàwó ẹ̀ tó ṣiṣẹ́ Zenith Bank nílùú Èkó 407 billion àkáǹtì mẹ́rin péré àkáǹtì mẹ́ta péré lòun nìkan kó owó tó gbà lọ́wọ́ Emefiele àwọn tí Emefiele tí wọ́n jọ àwọn tó bẹ́ Emefiele pín Nàìjíríà pọ̀ gan wọ́n pọ̀ tààrà Emefiele àṣírí eléyìí tún ṣẹ̀ tú ní báyìí o àṣírí ẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ tú ní ṣe ń ríran wò owó èmi àti yín ibi tí wọ́n ń kó sí tó ń korí ẹ̀ bọ́gbá korí ẹ̀ bàwó kiri ọkùnrin tẹ́ ń wò yìí wọ́n ti frozen account ẹ̀ báyìí o
ìgbà tí wọ́n máa audit account yẹn náà 407 billion naira nínú just 3 account true ìyàwó ẹ̀dẹ̀ ló fi ṣe torí pé ìyàwó ẹ̀ ṣiṣẹ́ Zenith Bank ó láwọn àkáǹtì mẹ́ta ń bẹ̀ ìyẹn ọkùnrin náà Alhaji Aminu Yaro Dogara Sariki Hausa nílùú Èkó lọ́wọ́lọ́wọ́ yìí òun náà ti ń jẹ́jọ́ tiẹ̀ pé báwo ni ìwọ náà ṣe ṣọ̀hún sí ṣé ẹ gbàgbé ìtú tí Emefiele náà pa pẹ̀lú Dangote Arika náà láìpẹ́ gbogbo bó ṣe gbà yẹn náà láyè bó ṣe lórí foreign currency tọ́jọ́ ṣe the same thing náà ló tún ṣe pẹ̀lú arákùnrin so yẹn ni pé tí wọ́n bá tún sì tú di àwọn èèyàn tó tún sì tú di àwọn èèyàn Nàìjíríà yìí dáadáa àìmọye ẹni tí wọ́n tún dìjọ ṣe shady deals pẹ̀lú Emefiele àìmọye ẹni tí wọ́n ti jọ ṣe shady deals tówó yẹn sì wà lọ́wọ́ wọn káàkiri tó yẹ kí ìjọba sì bá wa wọ́ jáde síta kán bá wa gba owó wa lọ́wọ́ wọn 407 billion fọ́tò ọkùnrin yẹn lè rí yẹn ẹ wo bó ṣe rí tẹ́ ẹ bá dé ààfin ẹ̀ lẹ́kọ̀ọ́ kódà ẹ rò pé bóyá ẹ rò pé kí lórúkọ ọba Èkó Ridwan Akiolu ẹ rò pé ààfin kódà mo fẹ́ láàfin ẹ̀ fáìn ju ààfin Ridwan Akiolu lọ pàápàá ààfin Sẹ́ríkì Haúsá nílùú Èkó tó jẹ́ pé ayé ọlọ́ba lòun náà jẹ́ ń bẹ̀ ní ìtẹ́nìkò tó bẹ́ẹ̀ kó lọ ṣe nílùú wọn tí ò sẹ́ni tó bẹ́ẹ̀ kó lọ dánwò ní north ká wá sọ pé Yorùbá náà lọ kọ́ ààfin ọba Yorùbá kó náà máa wá dádé kó máa wá ṣe rárá o àbí kó lọ lẹ̀ Yíbò kó lóun lọ́jọba lẹ̀ Yíbò òun lọ́jọba Yorùbá lẹ̀ Yíbò wọ́n lọ́ba Yorùbá lóòótọ́ àmọ́ inú yàrá kan ni tọkùnrin yẹn inú ilé tó bá rẹ́ǹtì náà ni ó ra máa ṣe kórókóró sí kó wá dádé kóun náà máa ṣe bí láyéláyé o kò sí tó jọ ó rèé o nígbà táwọn èèyàn sọ̀rọ̀ Emefiele àwọn kan sọ pé ìjọba tó wà lóde ń win chọ́ǹtì ẹ̀ ni torí pé kò kówó síta kan fi ṣe election àwọn kan sọ pé rárá torí pé wọ́n jọ dupò ní ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ tí a jọ sọ yìí a fẹ́ máa fi tọrọ lẹ́kọ́bọ̀ lójú ni tá a bá kọ̀ láti sòdodo ọ̀rọ̀ kódà mo fẹ́ tí ara mi gbọ́ táwọn kan sọ pé torí pójọ́ ọmọ Yíbò ní pàápàá ṣé Emefiele nìkan ni Yíbò tó wà láyé ṣé ó nìkan ni Yíbò tó wà Nàìjíríà àárín legitimate iṣẹ́ tí máa yà àárín àwọn confam evidences lórí nǹkan tí máa yìí ṣe lórí owó tó kó jẹ lórí àwọn ohun tó fi àwọn tó kórí àwọn owó wa bọ̀ gbábàwò káàkiri pẹ̀lú ìdá bó ṣe dà yìí òun náà gbẹ̀yìn inú ẹ̀ nípa bọ́n ṣe bàjẹ́ tí wọ́n bá wá ń gbé wọn kọ̀ọ̀kan tí wọ́n ní kó ní kálukú máa wá wí tẹnu ẹ̀ níbo lẹ kówó wá sí báwo lẹ ṣe náà kò yẹ káwa kan tún máa wá ya gbẹ̀yìn bẹbọ jẹ́ ká máa tákù wọn ọmọkùnrin yìí sìn ó dín dín 407 billion sójú ọmọdé owó ni lọ́wọ́ èèyàn kan ṣo lọ́wọ́ ẹnìkan there are cabals like that àwọn cabals pọ̀ bẹ́ẹ̀ o ní Nàìjíríà yìí tí wọ́n pín owó tó ní kálukú pín owó yẹn sọ́wọ́ níkọ̀ọ̀kan tó jẹ́ pé tíjọba bá dijú tó bá kó wọn one time oníkálukú á máa sọ tẹnu ẹ̀ kódà tán bá lè rí àwọn owó yẹn gbà lọ́wọ́ wọn ànímọ̀gbà tí Nàìjíríà máa di trillionaire kódà gbogbo foreign debt tán náà jẹ wọ́n á san easily nígbà tí 407 billion lè wà lọ́wọ́ ẹnìkan just one soul salary gbogbo civil servant ní Nàìjíríà fóṣù kan so wọ 407 billion ni gbogbo civil servant ní Nàìjíríà
federal civil servant Nàìjíríà ṣé owó wọn wọ 47 billion kò tó bẹ́ẹ̀ nígbà téèyàn kan bá wá ní owó tí wọ́n yẹ kán fi san sálárì gbogbo aráàlú tóun nìkan kó sọ́wọ́ tí kì í dẹ̀ ṣọ̀nà tó tọ́ ó lè gbà náà fi ṣe ṣe ẹ ti rí ìdí tí ìlú yẹn ò fi work ẹ rí ìdí táwọn èèyàn fi ń sá lọ dìrẹ́tì tí ebi fi ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ yìí wàláhì ó kọjá bẹ́ẹ̀ kéèyàn kan wá ní 407 billion lákàntì ṣáyé tá a wà yìí ṣáyé tó jẹ́ pé RIP náà máa fún wa gbẹ̀yìngbẹ̀yìn ọjọ́ kan wọ́n ṣó picture obìnrin kan tí gbogbo wa mọ̀ Nàìjíríà obìnrin náà jẹ́ èèyàn rí ó jó lóòótọ́ èèyàn lára àwọn tó ti wà nípò rí ni ṣùgbọ́n everybody mọ̀ pé lóòótọ́ èèyàn ni wọ́n wá ṣó woman yẹn ó dúró síbi ẹ̀bùn àmì ẹ̀yẹ tí wọ́n ti fún gbogbo ara ògiri báyìí ló kún rẹpẹtẹ mo wá ń wo gbogbo bẹ̀ bóyá máa rí ibi tí wọ́n ti máa fún ní oyè RIP mi ò rí àṣẹ ní bákú ni wọ́n ń fún àṣòyè kan tó máa padà kárí ni ìwọ má wọrí pé wọn fún ẹ lámì ẹ̀yẹ láyé wọ́n padà gbà mí ẹ̀yẹ kí ni RIP tẹ́ bá gbé MFF FFF GSO GCN GOFFR FFR MLNM kan fi sí gbogbo orúkọ yẹn ó kù kan ẹni bá dẹ̀ ti gbà yẹn ó ti kó láyé and that is the greatest and the biggest award tán lè fún anybody RIP ọmọdé gba àgbà ń gbà ọkùnrin gba obìnrin ń gbà ó kàwé òkan ó kàwé òkan bá jẹ́ professor ó padà gbá ni so tá a bá wá rántí wípé oyè kan wà tó ń pè ní RIP kí ló dé tá a ṣe ayé jẹ́jẹ́ kí ló dé tá a lo ayé jẹ́jẹ́ kí ló dé tá a lo ayé ibi ẹni pálejò ní wá bẹ̀ kí ló dé tá a ń fi ayé ní àwọn èèyàn lára kí ló dé tá a rò páwa nìkan ni kò sẹ́lòmíì mọ́ kí ló dé tá a lùlù bámúbámú ni mo yó mi mọ̀ pé bí ń pẹ̀mẹ́ nìkan kí ló dé tá a ló gbèsè ayé wípé a ní kúrò láyé ìmọ̀ kí ló dé tá a rò páwa nìkan ni kí ló dé tó jẹ́ pé ìgbà tá a bá ní opportunity àwa máa misuse ẹ̀ ní at the detriment of others tá à ń ṣọ̀gà lé lórí torí pọ́kọ mi jẹ́ bàbá nulẹ̀ ìyàwó dáràn ọmọ dáràn inú ilé ló ti ń wà irú ẹni bí àdé máa bá wọn bújọba ẹ sọ fún pé bó bá dóun náà ló wà bí a ṣe jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni kánsẹ́lọ̀ ládùúgbò torí wọ́n ti fún lágbára lórí àwọn ará àdúgbò ẹ̀ a máa fipò ẹ̀ ní wọn lára ni n tó tọ́ sí wọn lòun nìkan máa kó sápò ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ pé bóun náà bá dókè lọ́wọ́ á ṣe jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni chairman local government òun náà ṣe ó jọba lórí gbogbo àwọn local government tó wà ẹ̀tọ́ wọn ṣó fún wọn tó bá ti ń ṣe bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti bá wọn bú ẹnikẹ́ni torí pé ẹni aburú lòun náà bẹ́ẹ̀ náà ni gọ́fúnà lù bí gọ́fúnà náà bá ti ń fi ẹ̀tọ́ àwọn tó ń gọ́fàn tó bá ti ń fi ni wọ́n lára irú ẹni bẹ́ẹ̀ sọ fún pé ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tó wà ní House of Reps bẹ́ẹ̀ náà làwọn senators gbogbo wọn àwọn tẹ́ constituency yín ẹ̀tọ́ tó tọ́ sí wọn tẹ́ ẹ̀ bá ti fún wọn tẹ́ ẹ̀ kọ̀ tẹ́ ẹ̀ fún wọn tẹ́ ẹ̀ fi ni wọ́n lára ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí yín bẹ́ẹ̀ náà ni president lókè gbogbo àwọn kọ́ńtì ẹ ni Ọlọ́run kó sí ẹ lábẹ́ tó bá ti fún wọn lẹ́tọ̀ọ́ wọn ìdájọ́ Ọlọ́run ń bọ̀ ńjọ́ kan kódà kéèyàn ti kó lórí oyè yẹn kó tó kú Ọlọ́run ó padà bí léèrè pé ńgbà tó wà ńbẹ̀ nǹkan báyìí tán láwọn nídìí tó dẹ̀ ní kápá láti ṣe fún wọn kí ló dé tó ṣe wá jẹ́jọ́ ẹ̀ nínú Islam wọ́n ń pè ní àmánà gbàpamọ́ ipò tọ́lọ́run bá fún ní kálukú gbàpamọ́ ni Emefiele ṣe ìnísì ẹjọ́ ẹ̀yìn ayé ló sì ń jẹ́ yìí ìtò sì máa rojú ẹ̀ níwájú Ọlọ́run sì wà bẹ́ẹ̀ bíbà gbogbo ìyà tó fi jẹ àwọn èèyàn Nàìjíríà
gbogbo àwọn tó kú sí owó Emefiele yẹn gbogbo wọn pátálẹ̀jẹ̀ wọn wà lọ́rùn Emefiele nìkan. Gbogbo àwọn tó kú sí gbogbo àwọn tó pokùn ẹlòmíì bínú parẹ́ nígbà tí ò rí solution sí láìfa rẹ̀ mọ́. Ó wo báǹkì ìràn báyìí ó mọ̀ pé owó òun wà ń bẹ̀ kò sì tó bẹ́ẹ̀ láti kùgìrì lọ gbowó yẹn ebi sì ń pa ebi ń pọmọ ebi ń pàyàwó akànyà rò pé ó gbọ́ ẹlòmíì ya rẹ̀ sí hóhò ìbá rí wọn nu báǹkì nígbà náà àṣẹ Emefiele àṣẹ òun kówó kiri bó ṣe òun ni ó sọ rẹ̀ di Father Christmas lára àwọn tó pín owó ọ̀hún fún oníṣẹ́ríkì tẹ̀ wò yìí o ó dín dín èèyàn kan ṣó 407 billion. See that right off. Kí ni ìyàwó ẹ̀yẹn fẹ́ máa sọ sí iná ní àkáǹtì just 3 accounts. Ṣé wọn ò rántí mọ́ ní pọ́wọ́ òfin bọ̀ wá má wọn létà ni? Ṣé wọn ò rántí mọ́ ni wípé ọwọ́ òfin padà bọ̀ wá bá àwọn? Ṣé wọn ò rántí mọ́ ni wípé dọ́kàndọ́kàn ń bọ̀ tí iná máa dilẹ̀ lẹ́yìn asunsunjẹ àwọn? Ṣé wọn ò rántí mọ́ pé dọ́kàndọ́kàn ń bọ̀ tówó yẹn ò ní ṣe é ná mọ́ fáwọn? Ó mà ṣe o. Ẹ̀sàpù tó ṣẹlẹ̀ tabako láyé náà ti wà láyé yá àmọ́ ni. Nígbà tá lọ sí Mẹ́kà mo ní owó Nàìjíríà lọ́wọ́ tó pọ̀ díẹ̀ at least machine bíi 50,000 Nàìjíríà. Inú báàgì tí mo kó sí ni mo kó bọ̀ o mo ti kó lọ báyìí ni mo kó bọ̀ torí gbàtà ti wọ plane tí plane yẹn ti fò náírà Nàìjíríà wúlò mọ́ tí plane yẹn ti fò báyìí tó ti ń gbé wa kúrò ní Nàìjíríà náírà Nàìjíríà wúlò mọ́ let alone àtúwà wọnú Saudi kéèyàn kan wá ní pé ọyá ẹ tó ń jẹ fún mi ó ra gbogbo oúnjẹ ẹ̀ tán èló ni wọ́n ní 20 riyal ó wá yọ 20,000 prapra ó kó fún wọn. Àwọn èèyàn kọ́ wò pé ṣé léyìí ò ya wèrè ṣá kí ló ń kó fún mi owó olúwa mà ní owó tó ya kótó farm sí wa sí wọ́n á dàlù ni tí ó bá ṣọ́ra ọlọ́pàá náà máa fi gbé torí wípé owó yẹn kì í ṣe legal tender ń bẹ̀ ó ti di ordinary paper tí ò wúlò mọ́ kódà bẹ́ẹ̀ rí nílẹ̀ẹ́lẹ̀ tábàyọ̀ ọwọ́ ọmọ Nàìjíríà bọ́mọ ìlú mi rí nílẹ̀ẹ́lẹ̀ afẹsẹ̀gbádànù ni torí kò ní yé kò mọ kí ló jẹ́ kò wúlò mọ́ nǹkan yẹn la wá sọ́dọ̀ Ọlọ́run la wá ń bọ̀ là ń torí ẹ̀ ní àwọn èèyàn lára owó tí ò lè dára ẹ̀ gbà ordinary paper téèyàn bá fún owó lóríkì tí mo fún yìí á sáré owó yẹn mọ níbà kò ní dààmú lórí owó yẹn dù kò ní jẹ́ kó owó yẹn sọ̀rùn dọ̀tá Ọlọ́run pèsè ìwọ tó lè gbára ẹ lẹ̀ ṣe bá a bá owó láyé ni àwa náà láyé á dẹ̀ padà fílẹ̀ náà ni ẹ wo fídíò tá a ṣó lánàá ẹ wo tí wọ́n bá nílé ọmọ pírẹsidẹ́ǹtì kan ẹ wo ohun tó ń bá nílé ọmọ pírẹsidẹ́ǹtì kan ẹ wo orú owó rẹpẹtẹ yẹn ọdún wo ló fẹ́ ná tán kí ló fẹ́ fi ṣe àwa ń lò gbèsè ayé kìnìún ní Nàìjíríà àti ká lágbàáyé àwa ń lò gbèsè ayé kìnìún ẹ máa ṣọ́ kìnìún kírú kìnìún kóńkó ló yẹn kó máa lé ẹran àgùnfọn zebra ẹ wo bí zebra ṣe tó gbàgbà ṣé kìnìún lè jẹ tán kìnìún mẹ́wàá ò lè jẹ zebra kan tán wọ́n á sì máa lé olóma máa lé ẹ wo ohun tó tẹ́nìkan ṣoṣo lẹ́nìkan ẹnìkan péré ẹ wo tí ìbá yìí pé èèyàn kan ti ya wèrè kí èèyàn kan ṣó kó gbogbo eléyìí kó lóun fẹ́ dáná ó wá kó sílé ní cash kí ló fẹ́ jẹ kí ló fẹ́ mu kí ló fẹ́ ná kí ló fẹ́ lò ó lè wọṣọ méjì papọ̀ wèrè náà máa pè yàn ó lè gun mọ́tò méjì papọ̀ ó lè sórí bẹ́ẹ̀dì kan yàrá ń bí kó tún ní pé wọ náà ló tún fẹ́ sùn tọ̀hún at the same time kò possible adélé ayé bó wá ayé a máa ná a máa kú òun bẹ́ẹ̀ ni àwọn kan tún sì ń bọ̀ tó tún máa ná àwọn kan ti ná ti kọjá ìta àfàyè ni àwọn èèyàn lára ti tó ìdí ní ẹ̀dọ́ àwọn èèyàn fi ń sá lọ torí pé
a ti believe power la wà bẹ́ẹ̀ lẹ́nìí kò sẹ́lẹ̀ omi máa kọ́ tó wà bẹ́ẹ̀ lánàá tá à ń gborúkọ wọn tó fún sàárín tẹ̀lé most of them are going on the streets now táyé ò tiẹ̀ mọ̀ pọ̀ ń rìn mọ́ kálágbára máa ṣọ́ra ilẹ̀ yíyọ ṣe bá yé yìí á padà kú òbẹ́ẹ̀jọ kan ni wọ́n á fúnyàn lórí oyè RIP ẹ̀wọ́rú kìnìún yẹn a máa lé àgùnfọn àwa mú lọ́rùn á pa lóòótọ́ ṣùgbọ́n ẹ máa ṣọ́ọ̀n tí ó jẹ́ ń bẹ̀ ó lè má jẹ́ odindi tán kan tán àgbo èsì kí dẹ́ jẹ́ ọjọ́ kejì. kì í jẹ́ ọjọ́ kejì kì í jẹ́ ọjọ́ kejì lè rí kẹ́ ẹ rí kìnìún pé ẹran tó pa lánàá wá padà lọ dá láyé kódà Yorùbá máa pòwe pé kìnìún kì í jẹran kàsì eléyìí táwọn eléyìí kó jọ ó má bàa padà bàjẹ́ gbẹ̀yìn náà níbẹ̀ rí gbogbo owó nígbà tẹ́mẹ́fẹ́lẹ́ lóhùn kọ́kọ́ ṣe di owó rí owó tó bàjẹ́ mọ́lé because they have packed more than enough wọ́n ti jí tó pọ̀ jù kò agbára wọn ò ká mọ́ ìtí ò wúlò fún wọn wọ́n ti kó mọ́ tó wúlò fún wọn wọ́n ti ẹ̀ṣọ́ kan fún wa ìyẹn ní kí wọ́n lọ owó 500 naira tuntun wọ́n dẹ̀ lọ lẹ́rọ ó wá fi tírélà lóòdó ní kọ́ lọ já dànù síbì kan hoping that owó yẹn ò wúlò mọ́ owó ọ̀hún la wá ń padà ná yìí ó dà kẹ́niyẹn wá pe àwọn èèyàn ní street kó bẹ̀rẹ̀ sí ní gbé béèlì kọ̀ọ̀kan fún wọn tó bá ríṣẹ́ o good luck gbé fún eléyìí tó bá ríṣẹ́ o good luck ṣé wọn ò ní ṣàdúrà fún ṣé investment táwọn ẹni yẹn bá fowó yẹn ṣe lọ́la ńkọ́ tí wọ́n ní ṣàdúrà fún but no wọ́n prefer káwọn waste ẹ̀ ju pé kí wọ́n fi ṣọmọ ìlú lóore lọ. ẹ jẹ́ ká worú àwọn nǹkan tá à ń ṣe ká fi kọ́gbọ́n ipò tẹ́yìn náà bá wà sà ipò tẹ́ bá wà mà ẹ má ṣì lò. In the history of governors of central banks ní Nàìjíríà mi ò rí pé ẹnikẹ́ni kúrò nípò ó dìdàkudà bíi Emefiele rí mi ìrò torí pé most of them wọ́n lè máa jí kò sẹ́ni tó nílùú lára nu wọn tó báyìí ṣebí kan ló wà ní gọ́fúnà nílẹ̀ Yíbò yẹn ìkan ló padà di gọ́fúnà state yẹn now he was formerly a governor of central bank Soludo àbí kí náà pè kí ló wá dé tà láyé jẹ́jẹ́ ibi tá a máa kú ògbẹ̀yìngbẹ̀yìn ni ìkan ti jẹ former governor Kano rí former ọba Kano ẹ jẹ́ ká ṣayé jẹ́jẹ́ o nígbà téèyàn kan ṣo tó ní 407 billion káwá nípa òṣìṣẹ́ àmọye tó ní 200 billion 500 billion no problem ẹni àwọn tó ṣiṣẹ́ tán ní bẹ́ẹ̀ wà bẹ̀tẹ̀ owó tó ń jí kó owó tẹ́ ẹjọ́ ṣáàkì pàǹkì ṣe é bẹ̀rù Ọlọ́run ni Ọlọ́run wà bẹ́ẹ̀ tó wó wa o Ọlọ́run á ṣe dáadáa fún wa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ìlú ìṣe gbé fún wa nírọ̀rùn káwọn èèyàn yé kó sọ́wọ́ àwọn ànẹ́fà shop agent mọ́ Ọlọ́run á yọ́nú sí wa láyọ̀ o. Yorùbá bàbá ni bàbá ń ṣe yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.